ẹ̀yin ènìyàn mi, ìtàn yìí bà ọkàn mi jẹ́ gidi gan ni. Ìyá kan pàdánù ọmọkùnrin kan ṣoṣo tó bí tí àwọn èèyàn mọ̀ sí Fish Magnett nítorí àwọn ènìyàn ń jowú àṣeyọrí rẹ̀. Ó ń ṣe dáradára pẹ̀lú ìṣòwò ẹja rẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn kan ò fẹ́ àṣeyọrí rẹ̀. Wọ́n jí gbé, wọ́n sì béèrè fún owó ránsọ́ọ̀mù. Ìyá náà ta gbogbo ohun tí ó ní, ilé àti ohun ìní rẹ̀, láti san owó fún ìdásílẹ̀ rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo èyí, wọ́n tún pa á. Inú ìyá náà bàjẹ́ púpọ̀, ó sì ń sunkún. Ó sọ pé ọmọ mi kan ṣoṣo ló ti lọ, kò pa ẹnì kankan lára, wọ́n sì pa á torí pé wọ́n ń jowú rẹ̀. Mo ṣe gbogbo ohun tí mo lè ṣe, àmọ́ kò pé tó. Báwo ni mo ṣe lè wà láyé láìsí ọmọ mi? Eléyìí jẹ́ ìṣòro fún ìyá náà. Kò sí ìyá tí irú ìrora yìí tọ́ sí rárá. A nílò láti gbàdúrà fún ìdájọ́ àti àlàáfíà fún ìdílé yìí. Sinmi ní àyà olùgbàlà rẹ, Fish Magnett. Ìtàn rẹ̀ rán wa létí láti ṣọ́ra àti láti nífẹ̀ẹ́ ara wa. Ẹ jọ̀wọ́, ẹ fẹ́ràn fídíò yìí, kí ẹ bá wa pín àti wípé kí ẹ tẹ̀lé wa kí ẹ lè mọ bó ṣe ń lọ ní Nàìjíríà.